A very warm welcome to you. It's a great pleasure to have you for company on this edition of the program. As you know, we are your source for all the latest happenings in the world of business. My name is Maggie Osibor. You're welcome. On this edition of the program, we bring you highlights of our Insurance Street Town Hall that took place at the Lagos Mainland Local Government, Ebute Metta. The Insurance Street Town Hall is a platform for the creation of insurance awareness to those who are often overlooked yet play a critical role in the Nigerian economy. This week, we discuss insurance with market men and women in the language that they understand. It was quite educating as well as entertaining. Happy viewing. Faith, aka Madam Insurance. Now me go coordinate the program. More than no vessel. I dey sabi speak Yoruba, but if I speak and some of them go dey laugh. So that's why they speak this pidgin English. Mommy, now you go even laugh me pass. But the person way go speak Yoruba when I sit down for here, so my own are just to introduce. Many of us, mama, daddy, them, if we hear insurance, we go they say, I beg, I know one here, I know 1 year insurance. Those ones, wait time reach, they no go gree pay money. Some never do at all, though. Some never do self. Their friend go come tell them, say, he good, don't. I beg, I no do, I no get money. No be you don't chop belle full go do insurance, but not be true. You go say you no need insurance. Say na this small insurance, that your small you know say something happen now. No be small money, abi? That's number one. Number two, some of us, our children, some dey primary school, some dey secondary school, some don enter university. All those things, some no know say insurance the way you go take arrange all those children school fees. So that when time reach to pay school fees, you know, they begin run up and down. Hey, especially January. January don't reach, so everybody, school fees matter don't come. So now the reason why we call this meeting, they go explain how insurance take dey work, how it go take benefit us as we will be market men and market women. Some of us we don't do, we don't hear before, we get something. When time reach, they go give you opportunity. Ask any question at all where they your mind. Ask them. They know they charge for asking question here. You know go charge you money. Any question at all, ask. As I dey talk, our guy where they here this morning, he go explain more, give us. Most time we go say, hey, I no get money to do insurance. You know say na rich man, I then do insurance pass. Everything they go use insurance arrange am. You go see this man get money o. Na lie, make I tell you, now the truth be that most of them now all these things because they don't get experience, they use all these things, they take plan their life. So we supposed to do like that. Some of us where they say we go say we don't get money to do insurance, but our friend pikin go want do wedding, they go bring Asoebi 50,000. He go buy Asoebi. I know say Asoebi no good, to me myself I dey buy. At times, if I open one box, I go see all the gele. I go just hate myself. Say, which kind of wahala be this one? Monday to Friday, now this suit I go dey wear. Why I do all this wahala? See money here, I no fit collect them. So, no matter how small, how little way you say that money where you get, you go fit use and take plan something for future. And now everything, now our oga go explain, give us this money. May una clap for me. Mr. Soji Oni na senior manager for Nigerian Insurance Association. Now I go educate us, tell us what is supposed to. Mr. Oni, I beg make una clap for us. Iṣẹ́ tá wá ṣe mí báyìí, iṣẹ́ kò ṣe iṣẹ́ tó máa gbà lákòókò. A fẹ́ fi ọ̀rọ̀ yéra wa, àwọn kọ̀kọ́ tó ṣe tí ò yé wa, láyé wa. Àwọn kì í ṣe ilé iṣẹ́ Madandofo, we are not insurance companies, but we are
umbrella bodies for insurance company. Àwa ni àwọn tó ń ṣàkóso gbogbo ilé iṣẹ́ Mádàndófò nílẹ̀ Nàìjíríà. Àwa la sọ pé báyìí lẹ ṣe máa gbà, kí ló dé tẹ́ ṣe dá ilé lóhùn, àwa la lè pè wọ́n lẹ́jọ́, la lè bi wọ́n léèrè, kí ló dé tẹ́ ṣe dá lágbájá lóhùn, kí ló ṣẹlẹ̀, ibi tá a ti wá nìyẹn. Màá ṣàlàyé àwọn kankan. I will explain some few things so that kó lè yé gbogbo wa. The first thing is, ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé kí ló ń jẹ́ Mádàndófò. What is insurance? Mádàndófò jẹ́ nǹkan tá à ń pè ní ìdápadà ohun tí a kó lọ. Ìdápadà ohun tí a kó lọ. Restoration of something that is lost. That is insurance. Restoration of something that is lost. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe. Let me just make an example. Ṣé rí báírò yìí? Mo ti ra báírò yìí sí nǹkan ní pé mo ti ra fọ́dún mẹ́ta for 3 years ni mo ti ra báírò yìí. Mo ti ń lò ó ṣe pé íǹkì inú ẹ̀ á ti kù bí díẹ̀ báyìí. Kí báírò wa sọnù, wọ́n jí ní, iná jó ní, nǹkan kan ṣẹlẹ̀ sí ní. Mo wá lọ bá ilé iṣẹ́ Mádàndófò. Nígbà tí mo ti rà ni mo ti ṣe Mádàndófò. Immediately I bought it, I did a cover, an insurance cover. Nígbà tí mo wá débẹ̀, mo ti bá wọn ṣe ọdún mẹ́ta, mo wá lọ bá wọn pé mi ò rí báírò yìí mọ́, wọ́n ti jí báírò yìí lọ. Báwo ló ṣe ṣẹlẹ̀ bá wọ́n ti jí lọ? Ok, tí ilé iṣẹ́ Mádàndófò bá fẹ́ dá mi lóhùn, wọn ò ní ra báírò tuntun fún mi o. They won't buy me a new báírò. Ṣé tó bá ra báírò tuntun fún mi o lè ní ẹ o? Because mo fẹ́ jẹ ìgbádùn ohun tí mi ò ṣiṣẹ́ fún nìyẹn. Mo fẹ́ jẹ lọ́nà méjì, that is fraud. They won't get me a brand new báírò, but they will get me that same báírò tó sọnù tí mo pàdánù. Báírò yẹn gangan tí ń kẹ́ ẹkú kékeré torí ẹ̀ ti ṣe báyìí mo ṣe máa gẹ́tẹ̀ fún mi. Ẹ má gbogbo ẹ̀bẹ̀ bá la ṣe máa rí ẹ fi ẹlẹ́ fa wa. Bá a ṣe máa rí kò ń ṣe àwa alámọ̀ bá ṣe máa rí. You understand? How we going to restore you to the same báírò is the discretion of underwriters. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín bí insurance Mádàndófò ṣe jẹ́. Ṣé ní Mádàndófò ó bẹ̀rẹ̀ pẹ̀lú kan tá à ń pè ní àjọ nílùú òyìnbó ìlú UK ní 1666. Ṣé ní lọ́kànjọ́ ní 1666 ní UK wọ́n pè ní Great Fire of Britain. There was a great fire. 3,000 houses were destroyed. Ilé tó máa ń kọ́ ń bà yẹn ilé igi ni o, kò sí ilé alámọ̀ o, kò sí ilé ológiri o, ilé igi páìpù omi, the water pipe, igi náà fi ń ṣe. Kẹ́lọ́ pé igi là ń lò tẹ́lẹ̀ kó tó di pa bẹ̀rẹ̀ sí lo concrete, wọ́n ṣòfin ní ká tó bẹ̀rẹ̀ sí lo concrete. Igi, the pipe water is made of plank. Bí iná ṣe jó ẹ̀jẹ̀ pé igi bó bá ti fi iná sí báyìí á máa ràn lọ ní. Bí iná ṣe jó gbogbo ẹ̀ ní. Nígbà tó yá wọ́n wò títí pé insurance wo la lè ṣe, ṣùgbọ́n ètò wa gbé insurance dé gangan òun là ń pè ní ọkọ̀ ojú omi. Ọkùnrin kan wà tá à ń pè ní Lloyds ní UK ní Great Britain. Ṣé ọkùnrin kọfí ló máa ń tà, kọfí gbóná, coffee, that man sell coffee. So nǹkan tó máa ń ṣe ni pé every morning tó bá ti wá ẹ mọ̀ pé òtútù máa ń mú létí omi àgbà tó ṣàdé tó bá dúró tó wá jókòó pé káwọn tiẹ̀ mú tí gbóná àwa máa bá wọn sọ̀rọ̀ a máa gbọ́ tó sọ pé ọkọ̀ eléyìí máa rí lẹ̀ ọkọ̀ lágbájá gbogbo ọjà inú ẹ̀ ló máa dànù eléyìí ló ṣe ó wá pè wọ́n ní ẹ̀yin ara bíi ṣe kẹ́ tó lọ sí ìrìn àjò kẹ́ máa dáwó díẹ̀díẹ̀. Before you go on voyage, before you go on transit, before you go your business, contribute little money so that ẹnikẹ́ni tí kò bá ṣẹlẹ̀ sí tí jàmbá bá ṣẹlẹ̀ sí a lè dá owó padà fún. Ṣé àpékò ṣe gbogbo ló máa ṣẹlẹ̀ sí? Ẹ̀rọ tí ta bá dájọ́ àwọn tó lọ sí ẹgbẹ́ ta bá já ẹlẹgbẹ́ kò ní gbọ́ alábá bímọ ńgbà kan náà kò ní gbọ́ alábá ṣe bàbá ládùúsù bàbá ìgbà kan láàbí yàrá so bá ṣe bẹ̀rẹ̀ nǹkan tó ń pè ní Mádàndófò nìyẹn kó bá ti gbé mọ́tò sọ́nà o gbọ́dọ̀ ní nǹkan tó ń pè ní Mádàndófò. Insurance 203 wá sọ pé anybody tó bá fẹ́ lo mọ́tò sí o ṣe nǹkan tó ń pè ní third party, the minimum third party yẹn kò kàn ẹ́ kò lè dáàbòbò ẹ́ but dáàbòbò gbogbo àwọn tó ń fẹsẹ̀ rìn, àwọn tó gbé ọjà wọn sọ́nà, àwọn tó wà lójú ọ̀nà tẹ̀jọ́ lo ojú ọ̀nà. Third party ò kọ́ bẹ́ẹ̀ o, tó bá ra mọ́tò tó bá lọ gba third party kò cover ẹ o, kò dáàbòbò ẹ, ó kàn ń ṣe fún àǹfààní ẹlòmíràn ni o. Ẹni kẹta ṣe rí ẹni tó ní nǹkan tá à ń pè ní ewu ó ní ẹni kìíní, ẹni tó ra mọ́tò òun lẹ́ni kìíní, ẹni tó rajá, ẹni tó kọ́lé, ẹni tó rakọ̀, you are the first party.
The owner of the risk is the first party. Kí ni mo pè? The owner of the risk, ẹ̀yin tẹ́ ẹ lọ́jà, ẹ̀yin ni first party. Ilé-iṣẹ́ Madadofo, the insurance company, is the second party, òun ni ẹni kejì. Ẹnikẹ́ni tó bá ṣàìlú àná pè ní ẹni kẹta is the third party. Ṣé ọ̀rọ̀ mi yé mo ṣe ṣàlàyé yìí? Ṣé ẹni kẹta yìí àmọ́ ẹni tó lè jẹ́? Ó lè jẹ́ láti Kotonu ló máa wọ Nàìjíríà. Ó lè jẹ́ láti Kano ló ti máa wọ Nàìjíríà. Ẹnikẹ́ni ló lè jẹ́. Ṣé ní ọjà ta níyẹn? Insurance ta kọ́kọ́ need òun là ń pè ní combined fire and burglary. Kí mo pè é? Màá ṣàlàyé fún yín. Ṣé ní fire and burglary? The first thing tó máa ń ṣẹlẹ̀ sí ọjà wa, mo sì máa sọ ọ̀kan nípa wa o, ọjà wa òun ni iná. Ọjà, iná ni wàhálà ọjà, iná. Èèyàn kan máa ṣàṣìṣe ní ẹgbọ́n kan tí mo sọ, àìròtẹ́lẹ̀ kì í ṣe ìtọ́ pé ó mọ̀ọ́mọ̀ lọ mú náà lọ tọ́ bọ náà. Ìyẹn ó ti fẹ́ kú tẹ́lẹ̀ ní àyà sí i. Now ẹni tó ní insurance tó ti lọ bá insurance company tó ní ẹjọ́ ẹni tó ta carton ẹjọ́ Camry ni mo máa dì carton 200 máa gbà ní oṣù. Wọ́n á kọ sọ wípé okay o gbọ́dọ̀ máa ní àkọsílẹ̀. If you are a wholesaler and you are taking from Camry, they will ask you to have what you call stock taking. Ìtọ́ ìlàṣẹ máa ń ṣe insurance fún àwọn wholesaler táàkì fi ṣe fún retailer. Màá ṣàlàyé fún tàbí ṣe tẹ́lẹ̀ náà lọ àgbàlagbà wọn fẹ́ ṣe insurance fún wa because àwọn máa ń kọ̀ọ̀kan sílẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń ta retail tó ń ta ìta ń pè ní ẹyọ tó bá ti ta ẹ̀kan léèdì kò mọye tó kù. Bọ́ọ̀mù ẹ̀gá láàrú bọ́ọ̀mù ẹ̀tọ́ ọba nígbà gbọ́mọ́wọ́ kò mọ̀. Bọ́ọ̀mù ẹ̀gbọ́n ọba nígbà bá ní bá lè jò mú bí ẹ̀mọ̀ kátà pé ní kúbúrẹ́ kálẹ̀ kí àwọn kan fẹ́ rajà kọ́ máa fi ọwọ́ mú nǹkan míì ọtí nǹkan lọ́lẹ́ra wọ́n ti fọwọ́ mú nǹkan míì kò mọ̀ nígbà tí ò ní àkọsílẹ̀. Nǹkan tàṣí wá fẹ́ bá yín ní tàfi wá fẹ́ bá yín ní ẹyọ lẹ́yìn kọ̀ọ̀kan láti bá yín ní association ẹgbẹ́ so that ẹgbẹ́ ẹ̀ lè bá yín sọ̀rọ̀ ẹ̀ lè máa keep record. Ṣé ìgbọ̀nsẹ̀ lára yìí kì í ṣe machine? Our body is no machine. Anything can happen to us. Òun là ń pè ní personal accident. Ẹlòmíì ní kíṣì ó lè ní ìpalára díẹ̀. Ẹlòmíì lè fẹ́ gun staircase fẹ́ pé ẹsẹ̀ yẹ̀ lórí staircase kò lè wá síbi iṣẹ́ kò lè wá sọ́jà. Ẹlòmíì kan lè ṣẹlẹ̀ kò lè wá sọ́jà. Ṣé ní insurance Madadofo yìí òun ló máa sanwó fónítọ̀ ọ̀hún tó ń tọ̀ máa fi wà tó máa fi dá nǹkan padà. Ìpele mẹ́rin ló pín sí. Ìpele àkọ́kọ́ ni pé ká tọ́jú onítọ̀ ọ̀hún owó hospital bill ẹ̀ kò ní tọ́ bá kò nǹkan ló máa tọ́ bá kò. Insurance company Madadofo ló máa tọ́ bá kò that will settle that person that suffer an injury maybe as a result of accident. Ẹ mọ̀ tó pẹ̀lú accident àìròtẹ́lẹ̀ ló ń jẹ́ accident o. Ìyẹn ìkejì bóyá ọ̀tá onítọ̀hún olóòjì onítọ̀hún kú insurance company will pay the lump sum onítọ̀hún ti sọ fún insurance company wọ́n á sọ fún àwọn tó fi sílẹ̀ so àti pọ̀ ìyàwó ni máa jẹ wọ́n níbẹ̀ sí tọ́ jẹ. Ìpele kẹta tó wá bọ́ sí ni pé bóyá onítọ̀hún ó kàn pa lára ìpalára iwájú pé kò lè lọ sọ́jà fún oṣù mẹ́fà. Ẹ máa wọn fún bọ́ọ̀lù àwọn tó gbá bọ́ọ̀lù ṣàpọ̀ tó bá ṣèṣe wọ́n ní wọn lè play fún oṣù mẹ́ta oṣù mẹ́rin insurance máa sanwó fún lọ́sẹ̀ọ̀sẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ tí tó máa fi padà sí ẹnu iṣẹ́. Tó àyè jẹ́ pé ìpalára yìí dókítọ̀ oníṣègùn sọ pé ìpalára yìí ó ti di 90 degree ní ìpalára yìí is a permanent one. Insurance company will now take the responsibility of paying the person a lump sum. Mo fẹ́ lọ ọmọ mi léèwé ọmọ tó bá ní primary school your child is in primary school we call it educational endowment life policy. Ṣé life policy yìí ó lè ṣe ìtọ́wà tẹ́ pé tí olódì mi bá lọ ẹ̀dáwó ìfúnyàwó mi kíyàwó mi ṣe tí olódì bá tún wà láyé ẹ̀kọ́ mi lè lọ́wọ́ pẹ̀lú interest. Ìkọ́ wà fún àwọn ọmọléèwé mo ní ọmọ mo ṣẹ̀ bímọ ní o mo fẹ́ save fún primary school ọmọ mi I want to save for the primary school of my child. So Madadofo mo fẹ́ máa fi 1,000 lẹ̀ lóṣooṣù fún ọdún márùn-ún ṣe ẹ̀kọ́ ọdún mẹ́fà lọ́ọ́ lóun primary school tọ́mọ nígbà tí bọ́ sọ́ọ̀tẹ̀ primary one ẹ̀yin ni kẹ́ máa sanwó wọ́n kọ́ máa sanwó yẹn sí iléèwé ni ẹ̀yin ò ní sanwó tọ́mọ bá wà ní primary school mo fẹ́ save fún secondary school ẹ̀ so ti ẹ̀yin ó wà ní secondary mo fẹ́ save sí fún university I want to save for university tí nǹkan bá ṣẹlẹ̀ tí olódì òbí yàn sí bẹ́ẹ̀ ọmọ yẹn kò sí kò tó máa dí ìwé ọmọ náà dúró
kò sí ẹ̀kọ́ tó máa lọ máa gba owó tó fẹ́ sọ pé ẹ̀gbọ́n bàbá kan lọ gbowó fẹ́ fi fẹ́yàwó iléeṣẹ́ Vodafone school ọmọ yẹn lọ máa san sí direct wọ́n nígbà mi nígbà òjò ṣe rí Madandofo yìí ẹni iléeṣẹ́ tẹ́ bá lọ tí ò bá sanwó yín fún yín ẹ̀yin wá bá wa a máa gbowó yín fún yín wọ́n ti ẹ̀tọ́ bẹ́ẹ̀ láti má sanwó ẹ̀tọ́ yín fún yín ẹ̀tọ́ yín ni ẹni tó bá ṣe Madandofo nítorí kó má bàa jìyà ló ṣe yá má jìyà lọ́fà tó bá jẹ́ àsìkò tó bá ní ó da dúró ṣàpẹ́ ìtò bá pọ̀ jù ní pé they delay kò sí nǹkan tó ń jẹ́ delay wọ́n gbọ́dọ̀ dá yín lóhùn ni because ẹ gbọ́dọ̀ padà sí di ọjà ọmọ gbọ́dọ̀ padà sí school so wọn gbọ́dọ̀ dá yín dúró ìtọ́ ẹ̀ làwọn ṣe wà nílé iṣẹ́ wa wà tí wọ́n bá wà láì ṣalákòóso wọn if you have any challenges about your claim you come to us we take it up we stand for you we take it up as if that claim belongs to us àmì láti ṣe ìmí ìgbà ní àṣẹlẹ̀ wà lọ́dọ̀ ẹ̀yìn fún ayé pẹ́pẹ́ ìṣàṣe ìwọ̀nba Madandofo wa fẹ́ lo àǹfààní pẹ́ ti ṣàṣàṣe yẹ wọ́n fẹ́ fi ìjọba àní irọ́ lọ́dà lóhùn ṣó ti yẹ yí so ọlọ́àárọ̀ àlọ́wọ́ o thank you. èmi ni ìyá ọjà àdó tí èèyàn bá kọ ọjà ń fi àyè bí ẹni tó fẹ́ ta ọjà tẹni kó máa kọ́ díẹ̀díẹ̀ tó wá tí ò dẹ̀ mọ̀wé tó wá gbé fọ́mọ ọdún ẹ̀ pé kó máa kọ́ tọ́mọ ọdún ẹ̀ kọ̀ọ̀kan kúkọ̀ sílẹ̀ kí ló ti máa ṣe ìyẹn ni èyí tẹ́mi kàn rí tó lè pé àwọn ọlọ́jà bóyá kéèyàn yìí sọ gbogbo ọjà pátápátá. láti ọjà Òyìnbó ẹ jọ irú àwọn tó ń ta ọjà wẹ́wẹ́ báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ẹgbẹ́ lè yìn ṣọ́ ẹgbẹ́ wọn tàbí ọjà kọ̀ọ̀kan kó dúró láti yìn ṣọ́ gbogbo ọjà torí bí mo ṣe rò pé ó lè bọ́ sí ni ẹ̀mẹ̀tí kéèyàn kankan máa yìn ṣọ́ mi rò pé ó lè ṣe because ẹlòmíì èlò lówó tó ń pa lójúmọ́ ṣùgbọ́n bí ẹgbẹ́ kan tó bá wà gẹ́gẹ́ bí association wọ́n lè sọ pé lórúkọ ẹgbẹ́ wa àyìnṣọ́ ẹgbẹ́ wa pé if anything happen sí ẹgbẹ́ wọn lọ́mọ ẹ̀ka burú ṣe gbogbo wa so lórúkọ ẹgbẹ́ wọn á debit sí insurance company bàjẹ́ nǹkan tèmi fún wa ní app. nǹkan tá a ṣe pé ẹgbẹ́ nìyẹn a lè ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan ẹgbẹ́ la máa ṣe ẹgbẹ́ máa sọ fún wa pé wọ́n ti ní lísì olúkálukú ìyá alágbájá ọjà ẹ̀yìn 100,000 ìyá tẹ̀mẹ̀dò 250,000 ìyá tẹ̀mẹ̀dò 50,000 ẹ ti ṣe bẹ́ẹ̀ ìyẹn ìhẹ́n a lè ṣe lẹ́gbẹ́ a lè ṣe lẹ́kọ̀ọ̀kan wọ́n wá béèrè kankan pé tí ẹni tó ń kọ̀kọ̀ sílẹ̀ because ẹ sì máa kọ sílẹ̀ ẹni tẹ́ ẹni kò mọ̀wé ó mọ iye tó tajà bẹ́ẹ̀ bá kó 50,000 ló bá pè ní 5,000 tẹ́ bá kó 4,000 fún sọ́mọ àgbà lọ yín ó mọ̀wé náà so àgbà nígbà pé kò mọ̀wé ó mọ̀wé tó bá kọ́lẹ̀ ní Yorùbá àwa máa túmọ̀ ẹ̀ kó má spẹ́lì ráìsì kó spẹ́lì ráìsì ní ráìsì àmọ̀ pé ráìsì ló kọ́ bó bá ní búrẹ́dì kó má àmọ̀ pé búrẹ́dì ló kọ́ bó bá ṣe mọ̀ ọkọ kó máa kọ sílẹ̀ tá a bá ti rí àwa lè dá lóhùn so ti eyín mà. Okay, my name is Fatai Abdulrahman from Oluwole Market Apapa. Ẹ sọ̀rọ̀ nípa insurance ẹni tó bá di ẹ̀yìn ọdún kan ó ti expire tí èèyàn bá ṣe insurance fún ọdún kan tí ó dẹ̀ sí incident kankan tó happen kí ni company máa ṣe fún onítọ̀ àbó máa renew certificate ẹ̀ ni that is my only question, sir. So if you save for 1 year you are expected to renew vehicle license wa ṣáà kí renew every year kódà ṣe renew ẹ every year driver license wa tó bá expire renew ẹ wọn ò ṣe ní ti fọ àbí recharge card tá a ń lò fún fóònù all the recharge card tó bá tó a máa renew àbí a gbọ́dọ̀ continue you can't say you cannot pay because you did not have fire yesterday does not mean you know what will happen tomorrow kò sẹ́ni tó mọ̀. èmi ni alájà bíi Balógun látọjọ Òyìnbó ẹ jọ̀ọ́ sà bí èlò ni wọ́n lè fi bẹ̀rẹ̀ rẹ́gísítà yẹn èkejì onígbé lórí ọmọ kékeré tí ẹni a lè rẹ́gísítà láti bí ọmọ ọdún mélòó. ọjà oníkálukú yàtọ̀ iye tó ń ta bọ́ǹfìtà kan ló ń ta míìkì iye tó ń ta míìkì kan ló ń ta pure water so ìwọ ló máa ṣírò owó ọjà ẹ ló máa sọ fún iléeṣẹ́ máa ń dá tó fi pẹ́ ọjà mi iye ẹ̀ ní this is the worth of my goods you know price differs. ìkejì ṣé ní àwọn ọjà míì wà tẹ́ pé ọjà tó wà explosive ni they are explosive goods ẹni tó ta petrol ní sí àtẹni tó ń tomi are they the same risk no ṣe pé tó ta petrol ní sí
tí iná bá ti jó ó ń jó lọ ni so owó ọjà yìí ló máa determine iye tẹ́ máa rà. ṣe rí education ọmọ yẹn ọmọ tá a bí nísìn ti primary school la lè ṣe fún ọmọ tó bá ti wà ní primary ẹ lè ṣe primary fún ilé ẹ lè ṣe fún mo ti bẹ̀rẹ̀ ṣẹpẹ nídìí àsìkò láti save láti fowópamọ́ pẹ̀lú iléeṣẹ́ Madandofo kán lè invest owó yẹn so tọmọ tẹ bá ṣe bímọ ẹ máa ṣe ti primary tọmọ bá wà ní primary ẹ máa ṣe ti secondary tó bá ní secondary ẹ máa ṣe ti university bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Mr. Soji, the accident insurance wey you talk you know explain am well you know say accident dey then group accident personal accident I want you to explain that one. ṣe àbọ̀ pé mo ṣàlàyé kan fún yín ẹ jẹ́ kọ́kọ́ sọ nípa group accident ṣe àbọ̀ nítorí pé a ti sọ pé ẹgbẹ́ la fẹ́ bá yín ṣe ẹgbẹ́ àbáyọ̀ ìdọ̀ tó bá wá bá insurance kan wọ̀n ní tẹ́ ẹ lóhùn bọ́n nítorí ẹgbẹ́ a máa bá yín ṣe ṣe rí ààbò kan wà tá a máa pè ní group personal accident nítorí pé group means ẹgbẹ́ group personal accident náà mo sọ wípé ìpele mẹ́rin there are 4 layers mo ní ìpele kìíní òun ni pé olódì ọ̀tá wa ti ṣaláìsí àsanwó gbàmù bí a 10 million ní iye tí a bá ti jọ bá ẹgbẹ́ sọ pé tí ọmọ ẹgbẹ́ kan bá lọ o iye báyìí ni kẹ́ sọ fún ọmọ ẹgbẹ́ bóyá 5 million ní o a sọ fún ẹgbẹ́ yẹn tí onítọ̀hún ò bá kú bóyá ó nípa lára tẹ́ pé kò lè ṣiṣẹ́ mọ́ à ń pè ní permanent kò lè ṣiṣẹ́ bó wà láàyè ẹ̀yẹn náà iye tá a máa sọ fún ẹni tó kú náà la máa sọ fún ṣó ti yé yín iye tá a máa sọ fún ẹni tó kú because kò lè ṣiṣẹ́ mọ́ àwọn kan dẹ̀ pé à ń pè ní temporary ó lè ṣiṣẹ́ bóyá fún oṣù mẹ́fà ni ó máa fi dúró sílé tí bí atẹ́sẹ̀ máa fi jiná tí apá máa fi jiná tó máa fi padà sẹ́nu iṣẹ́ a máa sanwó fún lọ́sọ̀ọ̀sẹ̀ à ń pè ní weekly ṣùgbọ́n ikú kan wà tẹ́ pé ṣẹ́rí ikú tí èèyàn gbọ́dọ̀ kú àbí nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí yàn yẹn ó gbọ́dọ̀ jẹ́ accident ni o jàmbá bóyá jàmbá ọkọ̀ bóyá jàmbá plane ẹ̀yìn náà but àwọn ikú kan wà tẹ́ pé èèyàn ò ní jàmbá ó kàn sùn kò jí ìyẹn là ń pè ní group life ṣẹ́rí group life yẹn any form of ikú ni ẹ cover kò sí ikú tẹ́jì ẹ̀kú tí ò rọ̀ lọ́rùn for group life natural death is covered natural ó kàn sùn kò jí àbó ṣubú lulẹ̀ is covered irú yẹn àdéhùn tá a ti ṣe pẹ̀lú ẹgbẹ́ tẹ́ni ẹni ọmọ ẹgbẹ́ kan bá lọ iye báyìí ní kẹ́ sọ fún ẹgbẹ́ iye yẹn náà la máa sọ fún onítọ̀hún ṣó ti yé yín but ẹ̀yin lẹ́ máa sọ iye yẹn fún wa lẹ́ máa sọ fún iléeṣẹ́ Madandofo iye tẹ́ fẹ́ kí ọmọ ẹgbẹ́ kan máa gbà ó lè jẹ́ 1 million ní ẹ ti sọ ẹ ti bá Madandofo ṣe àdéhùn yẹn náà máa fi sínú ìwé tá à ń pè ní àkọsílẹ̀ tá à ń pè ní policy document ṣó ti yé yín nísìnyí méjèèjì la lè ṣe fún yín ìtọ́jà ṣe ń pè ní group life or group personal accident ẹgbẹ́ nìkan ló lè ṣe o but tó bá fẹ́ ṣe fúnra ẹ nìkan personal accident ó lè ṣe o ẹni tó ní ajá nílé ìsìn àbẹ ẹni tó kó fẹ́ ṣe fúnra rẹ̀ pé kóhun pa lára lẹ́yìn ìgbà tó ṣe mọ́tò bí a kóhun ṣe ó lè ṣe fúnra ẹ̀ so nǹkan tó jẹ́ nìyẹn. Once again I thank all of una say una follow us come do this meeting. Mommy, thank you. And that is our time on the program this week. Many thanks for being a part of it. Do join us again next week for a fresh package. In the meantime, feel free as always to connect with us on all our social media platforms. Now don't forget to tune in live to Niger FM 102.7 every Wednesday by 9:45 AM for the most authoritative program on insurance, Waiting Insurance they do serve. Once again, thank you for your company this week. Until next week, same time, same station, have a fantastic day. Bye-bye.